Bàbẹ́là la wà nílé àgọ́dọ̀. Bàbẹ́là la wà tàti ń kéde tàti ń káṣà. Bàbẹ́là la wà tàti ń gbédè tàti ń gbàṣà. Lárugẹ bàbẹ́là la wà tàti ń kéde tàdé ń fa akọyọ. Bàbẹ́là la wà. Ẹ káàbọ̀ sí ètò yín ètò wa Bàbẹ́là Yorùbá. Ṣé mo bá ṣe ń ṣe ètò yìí la gbé kalẹ̀ láti rí dájú wípé ẹ sọ èdè Yorùbá pọ́nbélé láì fi èdè míì là á, ìlọ̀kulọ̀, ìwọ̀kuwọ̀, àsáwọ̀ tí ó bá èdè Yorùbá mu àfẹ́ nínú èdè Yorùbá. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe mọ̀ pé lórí ètò yìí tó bá ti lè jókòó bí ọ̀gá wa ṣe ń jókòó yìí ó ti ní 50 náírà. Ṣùgbọ́n tẹ́ bá ti bẹ̀rẹ̀ sí ń ṣi àwọn ìbéèrè tá à ń béèrè lọ́wọ́ yín àbí tí ẹ̀ ń fi èdè míì sí èdè Yorùbá a máa yọ lẹ́yọ kọ̀ọ̀kan. Olófòfó wà ń bí láti bá a rí dájú wípé ẹ̀yàn wá jẹ àti wípé ẹ gba ìbéèrè dájú. Àpótí 4 ló wà níwájú yín, àpótí ìbéèrè là ń pè wọ́n. A ní ìbéèrè ní ọ̀pọ̀ yanturu nínú wọn. Ẹ ní àǹfààní láti dáhùn ìbéèrè 5 ní abala kọ̀ọ̀kan. A ní òwe, a ní àkànlò èdè, a ní ìbéèrè gbogbogbò, a ní ìdámọ̀. Ibi tá a ti fẹ́ bẹ̀rẹ̀ lénìí nìyẹn. Ẹ káàbọ̀. Ẹ ṣé atọ́kùn. Kí lorúkọ yín? Orúkọ mi ni Àkànbí Adéwálé. Àkànbí Adéwálé, láti bo lẹ ti wá? Ọmọ ìlú Ọ̀kà Àkókó ni mi. Ọ̀kà Àkókó ní ibo nìyẹn? Ní orílẹ̀-èdè gúúsù ìwà Àkókó. Orílẹ̀-èdè? Ìyá ẹ̀yẹn ẹjọ́ ẹ bá mi yọ. Kí ni orílẹ̀-èdè gúúsù Àkókó? Mi ò gbọ́ yẹn rí. Kí ni orílẹ̀-èdè? Ìjọba. Yẹn ẹ bá mi yọ. Ó yá. Ìjọba Àkókó South West. Ìjọba Àkókó South West. South West yẹn bá mi yọ. South. Ẹ tún yọ West kúrò. Ẹ pẹ̀lẹ́. Àti ìbẹ̀rẹ̀ lẹ ti ń. Kí ló ṣẹlẹ̀? Kò sí wàhálà kankan. Ó dáa. Nǹkan tí ẹ ní ìjọba Àkókó nípínlẹ̀ wo ni? Ìpínlẹ̀ Ondo náà. Ìpínlẹ̀ Ondo. Àmì ò mọ ibi tó yẹ kán lọ tẹ́lẹ̀ nìyẹn, àmọ́ ibi tẹ́ ti rí gbogbo ibi tẹ́ ń lọ yẹn. Ẹ ní àwọn àpótí ìbéèrè níwájú. Ibo lẹ ti fẹ́ bẹ̀rẹ̀? Màá bẹ̀rẹ̀ láti òwe. Òwe lẹ́sí ọ̀rọ̀. Ẹ bá ẹgbẹ́ fún olófòfó. Òwe lẹ́sí ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́sí òwe. Yorùbá ní tí ọ̀rọ̀ bá sọnù kí ni báwọn ṣe máa ń sọ? Òwe la fi ń wà. Òwe ni a fi ń wà. Olófòfó ti bá yín ṣètò ìbéèrè yín ó yá. Ìbéèrè kèló ni òwe kèló lẹ mú yẹn kí n lè wá ń bí báyìí? Wọ́n kọ òǹkà sí òwe kèló? Ọgbọ̀n. Òwe ọgbọ̀n. Kí ló ń yẹ? Ọgbọ̀n. Ó dáa, mo ti gbọ́. Ẹ kà. Parí òwe yìí. Àfòmọ́ ṣe ara rẹ̀. Ó lóun ṣe ẹnìkan. Ó lóun ṣe ẹnìkan. Ẹnìkan. Kí làfòmọ́? Àfòmọ́ jẹ́ ó jẹ́ èso. Èso. Ó jẹ́ irúgbìn. Irúgbìn. Ó jẹ́. Yẹ̀yẹn ẹ bá mi yọ. Ẹni àfòmọ́ ń jẹ́. Ó jẹ́ kòkòrò. Yẹn ẹ bá mi yọ.
mo lè pè ní kòkòrò. Kòkòrò bẹ́ẹ̀ ni àfòmọ́. ni tó ń ta mọ́ ara igi. Kò ń ṣe kòkòrò. Àfòmọ́. Àfòmọ́ ń ṣe kòkòrò. Ẹ pé ẹ gbà. Tó bá ṣe pé ẹ mọ̀ pé ẹ sọ pé irúgbìn ṣùgbọ́n ṣé tó bá ní àfòmọ́ ń ṣe rẹ̀ Yorùbá ní ó lóun ń ṣe igi. Àfòmọ́ ń ṣe rẹ̀ ó lóun ṣe igi. Ẹ gbà béèrè yẹn ẹ jọ ẹ bá wa parẹ́. Owó yìí ń lọ ó ń lọ ó ń lọ ó ń lọ ó yá ẹ jẹ́ kán mú ẹ fún wọn ní kejì. Ìbéèrè kélòó owó kélòó. 27. 27. Rárá kò sí nǹkan tó ń jẹ́ 27. Mẹ́tàdínlọ́gbọ̀n kì í ṣe nǹkan tí ó yẹ kẹ́ ẹ sọ tí ẹ bá ń sọ̀rọ̀ nípa òǹkà. 27 ni àbí ìkẹtàdínlọ́gbọ̀n. 27. Mo kàn mọ̀ọ́mọ̀ fún yín kò yẹ kí n fún yín àbí ká yọ kúrò ní ṣé ká yọ owó yín. ẹ ṣe gan. Ẹ sọ̀rọ̀ sókè ṣé ká yọ owó yín. ẹ filẹ̀ bẹ́ẹ̀. Kí ni ìdí tẹ́ rò pé ó yẹ kí n filẹ̀. Èdè Yorùbá ó jẹ́ èdè tó táwa rò pé bóyá ó rọrùn tó dẹ̀ jẹ́ èdè tó lágbára. Ẹ rò bẹ́ẹ̀. Ó jẹ́ èdè tó lágbára. Ẹ rò bẹ́ẹ̀. Ó lágbára. Mo ṣe jókòó yìí báyìí mo ti rí pé èdè tó lágbára ni. Lọ́nà wo. A gbọ́dọ̀ kọ́ èdè Yorùbá bá a ṣe ń kọ́ èdè mi. But ẹ mọ̀. Mo ń gbọ́ but yẹn òun la fi yọ yẹn. A gbọ́dọ̀ mo ṣe sọ ṣáájú a gbọ́dọ̀ kọ́ èdè Yorùbá bá a ṣe ń kọ́ èdè mi. Torí pé àwa ọmọ Yorùbá a gbàgbọ́ pé a bí wa sílẹ̀ Yorùbá. A dẹ̀ tún gbàgbọ́ pé èdè Yorùbá tá à ń sọ yóò ohun gangan ní èdè Yorùbá. A dẹ̀ wá mọ̀ pé àwọ̀lùmálà àmúlùmálà ó wà nínú èdè Yorùbá tá à ń sọ. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. So bá a ṣe ń kọ́ èdè. So yẹn ẹ bá mi yọ. Mi ò sọ pé so. Mi ò sọ pé so ẹ tún yọ so kejì yẹn. Ẹ tẹ̀síwájú. Òwe 27 mo mọ̀ọ́mọ̀ ó yá. 27. Ó yá ẹ̀ka. Ẹ̀ka sókè. À ń gba òròmọ adìẹ lọ́wọ́ ikú. Ó ní wọn kò jẹ́ kí òun. Ó ní wọn ò jẹ́. Ó ní wọn ò jẹ́ kí òun re àkìtàn lọ́jà. Lọ́jà. Lọ́jà àbí lọ́jẹ̀. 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 Ẹ túkà. Mo ń fún yín mo mọ̀ọ́mọ̀ ni o. Ó yá. À ń gba òròmọ adìyẹ lọ́wọ́ ikú. Ó ní wọn ò jẹ́ kí òun re àkìtàn lọ́jẹ̀. Lọ́jẹ̀. Ó yá. So ìtumọ̀ òwe yìí. Pẹ̀lú àlàyé pẹ̀lú ọ̀nà báwo la ṣe lè lo òwe yẹn. À ń gba òròmọdìyẹ lọ́wọ́ ikú níwọ̀n jẹ́ kóun lọ àkìtàn lọ́jẹ̀. Lọ́jẹ̀. Ó dàbí ọmọ kékeré tí òbí ẹ̀ ń sọ fún pé kó má lọ sí ìdí iná bíi ẹ jẹ́ ká lo iná àtùpà fún àpẹẹrẹ. Ṣé mọ̀ pé tí iná àtùpà tó bá ti gbóná orí ẹ̀ á máa jó ọmọ kékeré lọ́wọ́. So
òwe yìí túmọ̀ sí ẹ bá mi yọ só yẹn. òwe yìí túmọ̀ sí pé àtùpà dára lóòótọ́ ó dùn wò fún ọmọ kékeré wọ́n nílò láti súnmọ́ láti wo nǹkan tó wà ńbẹ̀ bọ̀ sísúnmọ́ tí wọ́n súnmọ́ yẹn ó lè ṣe jàǹbá fún wọn. kí wàá ní kí lẹ ń gbìyànjú láti sọ pẹ̀lú làbárè yín yẹn. nǹkan tí mò ń try àti sọ. ẹ bá mi. nǹkan tí mò ń gbìyànjú àti sọ ni wípé tá a bá ní kọ́mọdé má sún mọ́ ìdí àtùpà ó lè máa bínú kó sì máa sunkún so láì dẹ̀ mọ̀ pé. ẹ bá mi yọ sóò yẹn. láì dẹ̀ mọ̀ pé àtùpà yẹn ó jẹ́ nǹkan tó lè ṣe ìpalára fún. ó dáa ẹ bá mi fún ní ẹgbẹ̀rún kan ó yá ẹ lọ sí òwe kẹta. àpótí kan lẹ sì mú tí gbogbo owó ti lọlẹ̀ yìí kí ló dé ẹ sọ̀rọ̀ ẹ bá mi sọ̀rọ̀ kí ló ṣẹlẹ̀ àpótí kan lẹ sì wà tí owó ti fẹ́. kò sí wàhálà a ṣì máa débẹ̀. débo ibo lẹ fẹ́ dé ìyẹn ni pé ẹ máa gba gbogbo ìbéèrè tó wà nílẹ̀ báyìí. bógo ti jẹ́ tọ́lọ́. ẹ máa gbà. bẹ́ẹ̀. ó yá ìbéèrè kélòó lẹ mú òwe kélòó. 29. 29 kì í ṣe òǹkà tí ó yẹ kẹ́ ẹ sọ o. 29 ìbéèrè 29 mo mọ̀ ni o ó yá ẹ kà á ká gbọ́. kí ló dé. afẹ́ fẹ́ da olójì láàmú. afẹ́ fi. ẹ fẹ́ fi kí ni ṣe kí ni. ẹ pẹ̀lẹ́ o ṣé ká fún yín lómi ṣé ẹ fún mi. rárá sà. ẹ bá mi yọ sà yẹn. ó yá jẹ́ kí n kà á fún yín. bẹ́ẹ̀ni. tí n bá kà á mo máa yọ owó. ṣùgbọ́n orí ti ẹgbẹ̀rún kan yẹn ni mo ti máa yọ kí n kà á bá mi yọ ẹgbẹ̀rún kan yẹn kúrò. afẹ́fẹ́ ń da ológì láàmú oníyẹ̀fun má jáfira. nínú ìwé tó wà lọ́wọ́ afẹ́ is not afẹ́fẹ́. ìbéèrè kélòó ni ẹ tún sọ. 29. ẹ jẹ́ kí ìkànnì afẹ́fẹ́ rẹ pé. afẹ́fẹ́ náà ni remímí àbí ẹ wò ó. so mo rò pé ó yẹ kí wọ́n yan ìdí yìí tó gbẹ̀yìn. èèyàn afẹ́fẹ́ bẹ́ẹ̀ ni àwa la lẹ̀bi
bá mi fún ẹ ní 1000 kan. Afẹ́fẹ́ ń da ológì láàmú kí oníyẹ̀fun má jáfẹ́ra ẹ fún ní mi. Ìbéèrè wo nìyẹn? Òwe kélòó? Ìkejì. Kejìdínlọ́gbọ̀n. Ó yá, kí ló sọ? Àfàṣẹ́gbòjò. Ó ń tan ara rẹ̀ jẹ. Ó ń tọrọ ẹ̀ jẹ. Ẹ ti ní 1000 kan lé sí àfàṣẹ́gbèjò tọrọ ẹ̀ jẹ. Ọ̀nà wo lẹ lè gbà lo òwe yìí? Àfàṣẹ́gbòjò ó ń tan ara rẹ̀ jẹ. Ok. Ẹ bá mi yọ òkè yẹn. Ẹ dúró. Ẹ jẹ́ ká dúró ń bí. Nítorí kò dáa kẹ́ ẹ wá lórí ètò wa kẹ́ ẹ má rí nǹkan kan mú lọlé. Àbí abẹ́ fẹ́ tẹ̀síwájú bóyá ẹ máa gbà yókù. Ẹ fẹ́ dúró. Ó dáa, ẹ ṣe tẹ́ wá. Oye tẹ́ bá tú gbìyànjú nígbà míì bóyá ẹ lè jẹ 50 náírà. 1000 mélòó ló kù fún yín? 2. Ok, 4. Ok yẹn ẹ bá yọ kúrò. Ó dáa. 1000 mélòó ló kù fún yín? 2. Ó dáa. Ẹ ṣé o. A dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ wá bá wa ta lórí ètò Bàbélà. Bá ṣe ń ṣe nìyẹn o. Tẹ́ bá fẹ́ darapọ̀ mọ́ wa, tẹ́ fẹ́ wá sí orí ètò yìí, ẹ̀yin ẹ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí òǹkà tí ó ń hàn ní ẹ̀rọ amóhùnmáwòrán yín àbí ẹ̀rọ tí ẹ fi ń wò wá. Kó tó dìgbà míì, ire o. Bàbélà la wà ilé agodo. Bàbélà la wà tá ti ń kéde tá ti ń káṣà.